Àwọn obìnrin gbàdúrà fún yín. Ẹ ló lẹ kò dẹ̀ náà mi. Àwọn bàbá wa tá a gbé wá yẹn tẹ bá mọ. Bàbá mi tò dé ṣe wá sáwọn ìgbẹ́jẹ. Àdìmí òkun láti rù wọ́n wà. Sáwọn ìgbọ́ ẹ̀mí hẹ̀ ẹ́ sọ wá fi. Oríṣiríṣi wọn lẹ máa rí bí báyìí. Ẹ tó lẹ́mìí nánú àmọ̀ tó fi. Àwọn ọgbọ́n ò tiẹ̀ níbi bẹ́ẹ̀ fi ń báyìí náà lẹ lọ títí mọ́. Àwọn Èṣe mo jẹ tọ́lẹ̀ pa. Èmi dìmẹ̀dé sìgá òkúya tó nukú. Ẹni tó bá kí ní kúrú ẹni tó bá ní kí irú àwa ìkú fẹ́ kú nìyẹn. Mẹ́lọ mi wé lọ ní kú mẹ́lọ náà kú ní ma. A ti jẹ oúnjẹ débẹ̀ ni èmi kọ́kọ́ ní kí ni wú. Èmi kò dùnú jẹ fi ní ẹ̀. Mi kì í tẹnu ọ̀ka sí. Èmi mo dùnú àdúrọ̀ ni. Èmi àti ẹrankẹran kì í ṣẹgbẹ́. Yẹn gbọ́dọ̀ nà dínàdílẹ̀ kó máa yóò pẹ́. Bọ́mi jẹ ǹjẹ́ kò mọ̀ kọ́rọ́ mi ò ní pọ̀ lé ní o. Òwò ètò màá sùn tó gbé ya mọ́. A tún bọ̀ bí lọ́fíṣẹ̀ tó ń bọ̀. Mi sọ ìjà tó ṣẹlẹ̀ ìjà mi. Praise the Lord. Hallelujah. A tún bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Mi náà wá tó ṣẹlẹ̀ sọ́jà. Kò lè sún wa. Ẹ máa lọ ṣíkọ náà mi lẹ. Mo dọdún mẹ́ta ni mo tó lò ń bí. Nínú pé ato ẹ̀nà sọ tó fi. Ti máa fi rí pé ebi dúró dáadáa. Pẹ̀mí náà mọ̀nà fí ẹ̀rẹ̀ lọ ẹnu tẹ̀ kan jí. Ọdún mẹ́ta náà ń lò. Pẹ̀ ato lọ́jọ́ ẹ̀mí náà sọ tó fi. Kò sẹ́ni tó lè dá dúró. Mẹ̀lẹ́ pẹ́pẹ́ máa sì gádùn àlọ́ tẹ́ná. Bàbá rí obìnrin tó lọ ń bọ̀rẹ̀ sí òun torí tèmi lóru. Mi dọ̀ ẹ́rẹ́ màá dẹ̀wọ̀ ló kù. Ó tọ́ mo sọ. Hóòlù gbọ́dọ̀ tẹ̀lé. Ọ̀nà tábà ní obìnrin tó ń bọ́ sọ́lẹ̀ nítorí tiwọn. Nínú mi pé bí ẹ̀mọ̀ yóò dẹ́gbẹ̀ lẹ́yìn ọ̀jẹ̀mẹ́lẹ́ mi lẹ́tọ̀ ń tu. Sọ́kè. Epo pa ẹ̀rọ mi lọ́mọ epo ní ọmọ epo pa ẹ̀rọ mi lọ́mọ. Tàbí tó ń forúkọ mi kiri. Àbí ẹ ṣe ìmúkọ yẹn tó yẹ bó tó sì ṣe pé. Ẹ jẹ́ bí mi ṣé mo jẹ tó ń pa. Mi Nú àtọ ẹ̀ mo jíwé ẹ̀ máa ìdásẹ̀ dé pé. Mẹ́tẹ̀ ká dẹ̀ wà ló kù kò ní kú ọbẹ̀. Gbogbo lẹ́kọ̀ọ́ àtọwọ́ lẹ́kọ̀ọ́ tó lè. Èmi kọ́kọ́ ní kí ni wú. Èmi lẹ́rọ yìí ò kàn tẹ̀. Ajagun máa tábí àṣà ọ̀la. Mi ò ní olùkọ́ ẹni mo mẹ́kọ̀ọ́ ẹ̀ olùkọ́ ẹni. Ẹni tó bá ní ká má wà kò ní wá. Mẹ́rọ mi má Mẹ́rọ sísan mi tó tọwọ́ mẹgbẹ́ rẹ mi. Àbọ̀ ló ń fẹjọ́ ru wa ìṣù. Bẹ́ẹ̀ àbíẹ́tò wẹ̀ mí wẹ́rẹ́ lẹ́tọ̀ jẹ́ pé. Kò lè bá a. Ẹ máa ná mọ ní. Ṣé ẹ bá. Ẹ náà mọ ẹ̀mẹ̀ ṣe lẹ̀. Ṣó máa bá. Bẹ́ẹ̀ náà mọ ẹ̀yà. Ṣó máa bá mẹ́. Ẹyọ. Torí o ní kí nìdí. Mi máa dọ̀ ẹ́. Ẹ̀gbọ́n kan tó bàbá wa sọ ni kó tó pé ẹni wò ni wà á ti dára ẹ lójú. Wẹ́pọ̀ ní máfẹ́nu pé wòlíì wọn máa pẹ́ dà mí. Wọ́n máa ń yọ wòlíì pò ní. Mo sọ fún àdìdí kọ́lé ẹ̀jọ́ ẹ̀jẹ̀ ń ṣe ògbàgbọ́ fún ọmọ ìwọ̀n. Ẹni dọ́rọ̀ yẹ inú rí àzẹ́ mi ni. Owó mi láyé. Epo mi kaka. Egun wòlíì lágbára. Àwọn wòlíì tán ẹ sùn tàwọn. Iṣu ẹyin ẹ̀ ó le jù. Tẹ̀bí ni ètò gọ́dọ̀ ẹ̀ tán ẹ sùn. Asáré mi kìnì wú. Náà yẹn ló tó wẹ̀sùn tà ìdí níyàn. Ó mọ tọ́sọ̀ ẹyẹ gbọ́kọ̀ ò ní ní fi ṣe torí pé ọmọ ọ̀pọ̀ mọ̀ ọ́. Ọ̀hẹ́nu kan mi tọ́lẹ́ pé máa dọ̀ọ́lẹ́ mo sì gbàgbà sí náà mi nẹ. Ṣé mo ṣe é? Ẹ̀rọ ọ̀hún dà. Ẹ̀rọ ọgún kan kò ní ní fi ṣe mọ́. Ọ̀hẹ́nu kan mi tọ́lẹ́ pé máa tí mo sì gbà wà ní pẹ́pẹ́ náà. Nítorí ọmọ tó mo jẹ́. Náà yín lọ fi ẹbí tọ́wọ́ ẹ̀mí rẹ yìí. Ẹ̀rọ ọ̀ka sí. Ṣé olókìní jẹ lánàá? Déédé ọdún mi tó sọ. Ẹ̀rọ ọ̀ka sí olókìní jẹ lánàá. Déédé tó sọ. Wọ́n ti lọ gbé kọ́ọ́dé o. Ẹyin ṣe mo pé àfi wẹ̀ mọ́. Tàbá ń ṣeré là ń ṣeré. Ní mi tó àìmú gàá inú ọ̀tún rẹ̀. Tàbá ń débi tó òun bá ń pè. Níbi wá jẹ fílẹ̀ o. O ní òfin ẹlẹ́lẹ́ agbẹ́ kì í sì lè fọ́ fẹ̀yẹ̀ àtọ̀rọ̀tà. Ayédèlé kìrú àfọ́ ọ̀gbẹ́kẹ̀lé mo tì í àrọ̀kọ̀. Ọ̀fẹ́dẹ́lẹ́ agbẹ́ kò ṣe tìlìkì tó dá Akíndélé kò ń yàfà. Ọ̀sá o, ọ̀kẹ́kẹ́ fẹ́yẹ̀ Adélì mo tì àwọn àwí. Ẹ tún bá sọ pé káwa ì máa ń rìn òun ní onírin. Mẹ̀wọ́nà mi wẹ́rẹ́ máa sì sọ, níwẹ̀ máa sì sọ. Mo
so gidi to lo du abai ba de ma lo le won le de mo gbogbo adura to ma told to gbogbo adura to tan ba mo gba alo de re pe de keto mi to la mo le gbogbo adura to ba mo gba laye nde we pe de gba yo ba sita yi won gbogbo baba la to ba mo laye gbogbo adura to ba mo laye o de re pe de yun e ko le didi mo e ma ija so to de ati so dile na mi o de wo so o ti ginu ranu e ma si gan wa nle na mi ba o wa ati le ti mule ko o ko da igba ko nu ale ma e le da ki so ro to mo to da na o sam no do oba me le ko so ro ke ni hun hun la gba le na le de Another to nile fohun. Ye ma ja so do nle na mi ba. Ele de roda. Fita o mo ko to ti. Ko si mi to mori. E ma ti fi de. Ibi lo ma nwo. Fi de ro bi o. Do mi wo to ma bi. E da mi se mi mi. Mo pe to ba ni kan ma ire ayo. Ni do ami mo ni eto. A fi ku se fa je. Amen. O pe to ba ni ko ma da fun yi. And the college saw me to the Padra Logba. Menese ka fe lo fi. E fo ti wo ni agba so le. Mi ma se Eno ni aye se. Ko si wo ni da se pe fun e. Eno me lo ni 2 minutes. Ti o ba se le lo la, o pe pastor. Woli gbogbo na pastor e mo me ko e me. Se mo pastor. Omo pastor o ba. Pastor na gentleman o. Woli ki se gentleman. Me le ko te olohun woli le. Praise the Lord. Woli ki se gentleman. Tori asiri sale aye wa lo woli. Na asiri tito. Asiri oke aye wa lo woli. Lo me tito alo e ko me. Woli mo do pe ni afofe. Woli no gbe no yoro to. Lo mo meji. O to la ka to si so n pe. Ibi ami ami to ma fe bigbona. Ogi o wonu. Angele to. Ni ta na lo ma fe tutu. Wele de fo ina so to yi ta. To ba mo to da nbe igbo la. Ni ama ayi de yo temelo. Gbo mi. Se mi. E so fa won ode dada di de ni. Mi do ra ye inu la de ma mo to ra nlele. Wi pe se ta fi tile lanu ko la fi tile le ni. Afo de ni se ra igba to so de wa emewe mi se. Ana se na la wa sa. Ebi ta ba gbe se mere ni wa de. Fi de bi ti afo mi to le ko je. Onu lo bo be sa. Ono e bi of ne. Ebi ta gbe se mere ni wa de. Ẹ sọ mi ò ní di mẹ́ta mẹ́rin ni. Ẹnì kan wà níbẹ̀ ni ìwọ táyé ti sọ pé ò ní rìn mọ́ mo sọ fún ilé nìkẹ́ bí wòlíì ọlọ́run bẹ̀sẹ̀ rìn padà. Ìwọ tó sọ pé ò ní rí ṣe. Yẹ̀mẹ̀yẹ́ ìlú àmàràn mọ̀ bá sí. Tọ́lá ò ní dúró bí èyí. Bẹ́ẹ̀rẹ̀ àmàràn ló tẹ̀tẹ̀ ayé ìgbẹ́jọ́. Ẹ sọ fún tàn kó gbẹnu ẹ̀ sọ̀mí. Mi ló ibi ta le ogun eda si fide ye ko se ki ko to mo se drano ija so pon bo ibi ti a le ogun ti eda si fide ye ni ko ki ko to mo se drano to ko gbo edo so ni kan mo do ki ko to ninu te firo ko mo pa lase e da mi de pe o ya ogun e ko dije pa ah e gbo gba ti baba wa so lekun e lo wele baba mi to to ho do da yi are agbaye lo so lekun yi a me wo wo da ho ayi won to ni to ho do le be mo kí bẹ kú oríire. Èrè mi bẹ̀rẹ̀ tó lọ mi kúrò tára pé. Ẹ gbọ́dọ̀ tó sọ. Mi máa ṣe wo ní ẹ̀. Wọ́n ẹ̀yin obìnrin rere. Èdò mi yóò ń dàgbé. Ẹyin kò kọkùnrin gbàdúrà. Èdò mi nílé lọ. Obìnrin kì í burúkú òní lójú rẹ o. Àmì ẹ̀. Àbọ̀ ọ̀fọ́dé. Ọ̀fẹ́ délé kò fẹ́ gbòkó mò ń dáyé àtẹ̀kẹ̀. Ọ̀rọ̀ adàgbò kéfe yìí tó ọfẹ lẹgbẹ ní ara ti ẹ èyí sì mi tòrò ọgẹdẹ ní mo wá fẹrọ adégbò kùsà ọkẹ mi àfi ilé atọnà ọmọ wa wẹ àyádàlà akọrò ọbẹ tẹkẹ nítorí a kì í fẹ yẹ afọ kéèké yòrò kẹ ẹyà ara gbó kùsà báyìí bá kọ ìsìn ní ọkọ sọmọdé wẹ dásà ayé ti kọ ìsàn wọn kan. Ayé wọn tó kó tó mẹdílẹ. Wọ́n tapu tapu ta ni. Bọ̀yé tó kí wọ́n sọ, mo tó kí wọ́n tó. Bí ayé bá ti kọ̀yìn sí òtítọ́ sá. Nínú ayé wọn tó kó tó yẹmẹlé. Ayé ti kẹ̀yìn sáwọn obìnrin kan. Ná ayé wọn kó tó kó tó mẹdílẹ. Àti padà dìde wọ́n dọ̀dọ̀ lọ. Nánà sí tẹ̀tọ̀ bọ́yé òfi gbẹ̀tọ̀. Wọ́n kọ̀ máa jà fita fita ni. Àbẹ̀mí kọ́. Àbẹ̀mí kọ́. Mẹ́rin ọmọ ẹ̀sọ́ kẹ́mi tó wà yẹn. Èrò mi ti àlọ́ mi ti dín àlọ́ mi tó rẹ̀ dá. Nà ọ́ sí èmi ọlọ́fẹ́ méjì. Èrò mi ní tẹ́lẹ̀ mi láwọn olùkọ́ tó ṣùgbọ́n ìyàwó ẹ̀tọ́. Gbogbo ẹni tó bá ń sọ fún gbogbo ẹni tẹ wà níbàyí. Mẹ́rin pẹ́ pẹ́ tó dìbò mi mẹ́rin tí tó fi lẹ̀. Wípé ta ni òun. Mẹ́rin wẹ̀yìn yẹ. Àwọn náà sọ pé ta ni wọ. Mi lè sún náà mẹ́rin mẹ́rin wẹ̀yìn wọ. Tó bá ní ta ni wọ, àwọn náà ta ni wọ. Ní ẹnu náà mi lẹ́rọ̀ mẹ́nu ẹ̀yìn mi ẹ̀ mi ẹ̀ fẹ́. Nàwọ́ yẹn síbi dáadáa. Ẹ̀rọ mi ní ti lẹ́rọ̀ ẹ̀mí tó ń tẹ́mi. Gbogbo ẹni tó bá sọ pé báwo lẹ́yẹ fẹ́ rìn. Mẹ̀ẹ́dẹ́gbẹ́gbẹ́dẹ́ náà yẹ náà sì sọ yìí. Torí báwo lẹ́yẹ fẹ́
le faire. Nous sommes là, nous sommes là, Mamo,
mano teme. Ni oruko Jesu ma de ba mo tan. Ami Jesu. Gbe to ni o ni dide be gbe se dide. Me la mara shike ta ni le gbe to le lo shike ro. Gbogbo en to so pe ko sa wa bo se wa la. Me la ni tin to de ate so so de wa yi. Ni oruko Jesu. To yi ko Jesu ko me. Ina n ko don to. Mi Ami Jesu. O mo die ni. Amayo ni o tu e. O ki segbe mo. Amayi gbe eto re. A ki segbe mo. Amayi mi mayi gbe eto le ne. Mi ki segbe mo. Mi ma ta ibi ele ne. Olorun mi ki segbe mo. Ma wo bi to. Ma wo so ke bi to wa ye. Era ni kira lo to ra. Ami o ki segbe mo. Gbe ni mayi gbe eto. Gbogbo mi ta ba ti so re ko ni dide. Fi ele o ko pe jere amara shite. Iya le ni o ko lo so po o ni. Nino iya aye re wo iya re wo to eto ra. A si were ko lo so po o ni. Abi ale lo ni ere amara yi. Ori olori buku ko lo so po o ni. Abi ta yin a kan ere amara yi. Bíbélì sọ pé ẹwọ bí àwọn ọ̀tá mi ṣe ń ṣubú. Wẹ́wẹ́ lọ́nà mi ọkùnrin kẹtọ mi tọ́lẹ̀ tó fi jẹ́ lọ́nà. Tẹ̀sí gbé mi dìde. Ọkùnrin kan á zẹ̀mí lẹ́ṣin. Tẹ́tí kò gbọ́ mi tó wáyé. Lọ́tọ́ bó sẹ̀mí tó fi di adé. Gbogbo àwọn ọ̀tá yín ó yá wọn dolórí púpú lélẹ̀. Gbogbo àwọn ọ̀tá yín di olórí púpú. Ẹ Ohun ẹni ò ní fọ ohun kan mẹ́ náà fọ, ó máa tẹ̀lé lẹ́yìn. Omi tí erí bá mu ọmọ ìlú fún, ọmọ máa tẹ̀lé ni. Gbọ̀ngàn méjì tó wà lẹ́nu erin. Àwọn tí èdè bá gbọ́lẹ̀ sí bàbá lẹ́ni tí ó wọ̀. Wọ́n kò sí gbọ́lọ́ tí ń bọ̀. Ìpéjọ kan wọ àwọn nìkan ó wọ jáde wọn ló fẹ́ lọ wọ́n bolo tí ń bọ̀. Àyújọ ò ni orúkọ ńlá Jésù ẹ̀dá ṣẹ́gun. Ní orúkọ ńlá Jésù ní ẹ̀dá ṣẹ́gun. Àmì. Ó ti rí bẹ́ẹ̀ fún. Àmì. Ó ti ṣẹ́ bẹ́ẹ̀. Àmì. Jésù olúwa. Àmì.